ọ̀rẹ́ mi ṣe fẹ́ gbọ́ lé test kíni ṣé ni mo ṣe wáyé oògùn kan wà tó gbé ní mi lọ́wọ́lọ́wọ́ èmi gangan lè kọ́ máa pẹ́ ní oògùn dì mí oògùn wù mí ló wọ̀ ṣé ni mo ṣe wáyé lórí ìdúró mi mo lè dọ́fẹ́ kó má rí mi mọ́ ìyẹn ní nípa gbọ́ rẹ títí dé kan sí káì kí ló sọ báyìí kí ni mo lè ṣe fún ẹ kò fi rárí dájú pé kò sínú ní moscow pé oògùn bẹ ṣé ló mọ̀ ọ̀rẹ́ mi sori bàbá tó wà lọ fún yìí tó fẹ́ kó lọ fọfẹ́ gba nǹkan tó wà lọ wọn wá. ìkọ̀rẹ́kẹrẹ. àbí ti báwo ṣó ṣe rí mi ní kò sí bí ẹ ajẹ́ fún wọlé kọlẹ̀ lórí mi gbà mí ká máa wò mí o máa wò mí o máa wò mí o. tọ́gbé gbé ẹsẹ̀ kan ní àyíká ọbẹ̀ rẹ̀ tọ́gbé ẹsẹ̀ kan. Ó pò ra pátápátá tó ọ̀bá afẹ́fẹ́ lọ. Tọ́ba ń gbọ́ ẹni sí gan. Kí ni afẹ́fẹ́ kọ̀ yìí jù ni? Kí ló máa dẹ́rù kí ni lábàárù? Ẹ gbẹ́nu tán! Ọmọ àlè, orí mi èso pa ń dọ̀rọ̀. Báyà kan! Bàbá ẹ sọ bẹ́ẹ̀. Kí lè sọ, kí lè ṣe gbọ́sẹ̀? Ṣé ibo ìwà yìí? Ẹ bá tẹ̀lé ọkọ̀ dọ̀fẹ́ lọ. Ó ṣú ọ̀fun mi pé ó wá dọ̀fẹ́ padà. Ẹni lọ ló bọ̀ ni. Kí lọ fọfẹ́ lè wọ ìyékè yìí bí sí. Jembe, are you me? No. Is you me? Do you live inside of me? Mm-mm. So please, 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 speak for yourself. Baba, sorry for the interruption. Safe journey.